dede asiko yi mo ki yin kabo sori eto wa eto kayebo adupe lowo olorun to tun fun emi ati yin lanfani lati pade lori eto tuni gege bi ise wa lori eto yi e mo pe awon otokulu ilu ti won ba ti ko ipa to joju fun dagbasoke awujo la ma mu wa sori eto yi lori eto tuni alejo mi lori eto yi loni won je onimo nipa eto eko won je okan lara awon obirin akoko to wo agbo oselu orilede yi nigba ta pada si isa isijoba lagbada leyin isijoba ologun alejo mi lori eto yi won ti figba kan ri je commissioner le meji ototo nipinle ogun won ti se commissioner ri fun ajo to nri si oro awon osise oba nipinle ogun won ti se commissioner ri fun eto ogbin ni joba ibile ni won ti bere gege bi akowe ni le ise ijoba ibile won tun kuro nbe won tun se minister fun eto eko leyin na won ti dijeri fun ipo gomina ni ipinle ogun won si tun ti se senator ri laarin odun 2003 si odun 2007 won soju ekun idibo iwo orun ogun nile asofin agbale yi alejo mi ti mo n soro nipa re awon na ni senator Iyabode Anisolowo e kaabo sori eto kayegbo se thank you e je okan lara awon obirin akoko nile yi to wo agbo oselu nile wa Nigeria ta ba bi ni bo ni iriri yin se dun to ta ba n so wi pe awon obirin akoko to koko wa gboselu awa ipele keji ni awa wa tori pe ta ba n so wi pe awa se aseyori awa obirin akoko ti won koko wa gboselu ton se aseyori pupo tori awon mama wa won na ti wa ton ba won wa ninu agboselu ina ti ni obirin ni orilede ni won po papa ti mi lenu ba die ti won je bi awukose fun yin teyin na fi lo sa oloye akinrinade se ran ti ya jeneta akinrinade chief mrs ajanaku titi layo ajanaku awon siwaju wa lati wa sinu agbo oselu titagbangba titagbangba awon iru mama yi ni ile ibo apo na bi bi nigba teyin ti wa wa gbo oselu yi bo ni riri yin se dun to la gbo oselu aseyori ti a wa se ni agbo oselu yi o da mo pe awo nigba ti ko ti si oro olowo ninu pe a fe soselu tabi a fe dije fun epo owo ti se pataki nigba eju omoluabi ati iru ise ti a fe se iru ise ti a fe se lati sinlu lati je ki nkan yi pada awa kan wa ti a wo lori ireje fun awon obirin ibi ireje yen lati bere se mo wi pe mo se asiwaju fun awon egbe kan to pe ni women in Nigeria ni Oyo state zone yi nigba yen women in Nigeria o je egbe ti won fe jajagbara eni lowo awon ai ka obirin kun ai do obirin seyin gbogbo gba yen ki la mo to nsele ngba na to ta yin nidi kan lati dide pe eje ako ka mo fowo ra awon obirin seyin abi re je fa awon obirin ah orisirisi lo po lati inu ile ni temenu ba je pe okunrin ti obirin ba ti se gbeyawo o ti di pe ile nikan ni ise won pupe na kan to gba ko birin ma lo sise ko ma lo sise mu wo wale ise to birin ba ma se to ba ti ye leyin pe ki o wa ni waju ile ko ta nkankan tabi ko lo soja ko lo ran kan o si ise ko tun se bugi pe to le fi gbagagba pelu awon okunrin ko ta wa nso ngba yen ni pe se pe nkan to yato lara wa ni eya ti olorun fun wa ki se pe ori wo pe to lati se nkan ti okunrin n se ori wa pe la n se dede a n toju omo
ase nitori na ni awa kan ro pe ireje yen poju ati pe awa la ntoju omo awa la ntoju ile awa la ntoju ilu papa ju ki do wa se titi wo gbodo gbeyin la fe da fi se akikanju awon akikanju obin le ri ni I agbo oselu nigba yen awon to je pe won ka pe okunrin kan wa nbi ko awon ni le soro nbe kun nigba yen to nkan to fa ni wa ni riri yin riri temi jagbara fawon a dupe lodo Olorun tori nigba ti emi bo oselu itagbangba mo se oselu university nigba ti mo kawe asoselu ase asoju fun ibi ibi igbe wa University of Lagos ngba yen igba yen le mi ti ni iriri pe a nsese a lo soro igba yen ko se n to ma so pe gbenu esun ko se n to ma ni da kembe yen nkan ti onikaluku ba nso lati che pe asoju won gba wi pe awon te asoju fun ran yin se pe ke wa soro nigba yen o de ma won ma ka oro yen ku se ri ngba ti mo bo bo si oselu itagbangba awa ni awa je anti osorire pupo nigba yen tori igba ti emi soselu itagbangba gan nigba ti awon ologun yen ton ni ko si en to da agbo oselu le awon fura won na na da oselu meji won SDP ati NRC nigba yen ko de si eni gbogbo wa lajo lajo gbo egbe ko so lori egbe lo titi ko si baba asale lo titi me bi o ba se lagbara lati sise to ni ire to ma ri ninu oselu ma po to nigba yen awon ma so pe awon ofubirin to ba se shamsham ju obirin to ba le to ba le soro ju abi to kawe ju won mo pa awon ni le reje o iyen na wa nbe ngba yen o sugbon ko wo po pe ko fowo royan seyin bo ba se ko ba se le sise to awon to ma wa pelu e ma ju awon ti won le pa e pe ko ma de be lo nigba yen nigba yen e menu ba awon kankan pe nigba teyin wo agbo oselu ki se to lowo de pe ki lo ti yato ibo lati bere ibo ni toro lowo de ti wole ta fi se ise mo pe gbogbo nkan ta nse nigba ta bere bibi ire lo poju bibi ire lo poju omo lagbaja iran won ma se dada e je ka oni ka dibo fun nigba yen oni ka dibo fun omo baba bayi omo iya bayi omo bibi ire ku oni oni se pelu beyan se njade ti yi kun gbogbo nkan ton se gba to ya biri la ri pe awon ton gbogbo de ni ko si bo se le mo se to teyan kan ba de nsin to ba gbowo de tawon no ma ti gbowo ma bere si so wa don fi odi enu ma bere si fi soro pe e je ki yen na lo ko si nkan to awon wo ni o wa nidi awon ton se awon ton je agba egbe se mo pe egbe o le wa ko ma ni olori bo ti je pe a so pe gbogbo alajo wa nu egbe awon kan ma se olori bi chairman awon kan ma se gbakeji awon kan ma se akowe awon kan ma se e mo bo mo se se leto oselu awon wa ni igbimo alase egbe igbimo alase egbe yen ni ninu ipinle na lo wa ninu ijeba bile wodu ati itan pe ni unit ikan tun wa ta tun je pe unit lo dele awon yen na ma ni kan dibo awon na ma de won ma di egbe ibo igbimo dibo awon ni igbimo dibo won ma pe ni electoral college nigba yen to ye pe ton wo ba ti kan wo ton ti ri en to wa loke patapata ton ti ri bo ti gba yen ye mo gba ta wa wo nu oselu to si wa leyin ni awon ton fe won ma fan fe dibo lagbaja ni tamedure eni to ba fe ti lagbaya ko to seyin en to ba fe ti tameduko nigba yen
o si pe an so kia kia ni to si dibo ma jade e won to to seyin e ata won to to seyin tohun won ati te mo pe lagbaja ni gbogbo ju gbogbo lo de ma ri but nisin o ti yato die o ti di o to wo yen to ti e wa nu eyen lo ba gbogbo eje patapata lo fi di pe awon omo tin kini kan obi awon omo ti won kawe awon ti won ti omo ju oro lari won wa kun gbogbo won mu gbogbo won fo loju won ba je patapata ko de si nkan to anbe e mo pe tele yo ba won fo le se nkan kan e ma to ba ti jole ta ba ti ani iran won o le na ja o e ma fi si di kini yi te ba fi si o ma ko gbogbo e o ma ko lani o ma ba je ni nisin ko si en be se iwa omo luabi lo wa sonu lati abi o sonu ni nibo lo ti wo wayi ibi to ti wo wa na ni pe ka ma soju saju en to ba se ta ba ta ele se bayi to ba jewo ale ro afowo bo pe ah o de ti jewo o ti iwo to mu jewo o je pe iyipada ti de ba oni se be mo ko si yen be nsin beyan ba se o ma mu de le ejo gan won mo agbo itan kan ni en to se ko nko lo lo se won o ti ra o ti fowo ra ewon yen o ti fo eni to ma lo ba se ewon pala pala won lo fa ti gbogbo e fi di bo se jati jati ti gbogbo e ri oda e je awo agbon ijijagbara fawon obirin o ti to jo melu na ti e ti bere ijijagbara fawon obirin teyin na si fi wo agbo oselu nibi ti nkan de duro bayi se e lero pe ijijagbara fawon obirin o ti nso esorere lawojo wa o so esorere o so sorere o so sorere tori temi ba ni ko sesorere nbo lemi ti bere baba mi o se anso loselu to ba te se loselu loselu ti loselu ka kan pariwo mama mi kede iwo won feran chifawo lowo gan sugbon won wo nu oselu ka kan ma pariwo na ni awo ti baba wo la fe se o ko gan lo so loja ko se kin se won loselu girigiri kankan emi lele ni baba mi o ti e fe keyan soselu rara tori nkan meji ni oni oloselu oni wa sawo oni wa sawo oni wa de oni ise meji lo ni ohun fe oni wa sawo abi ngba temi pelu e ba jo so nkan ba ta fe se ni awu ko na ni awo yin wo yemi na mo fe bere pe sawo se gbogbo oloselu lo sawo se yin na sawo emi o se kilode emi o sawo sugbon ta ba ni awa meta joko a ni nkan bayi la ma se awa meta ta yin bi nkan bi aye ma pare awa meteta ta ti jo so pe bi ta n lo re agbodo lo sibe nkan kan gbodo yi ehe nkan ton pe ni awu nigba yen se de mo pe won de ma fi nkan dera won mu ma fi nkan dera won mole bi kini lati se nkan ki nkan ton ba ni won le gbe bibeli pe awa meta yi nkan ta fe se re o bi mule bi mule nkan ti awon o se fe ni tori ile aye de le awon eyan ma mu o ma dale awon eyan ti o n dale nsin mu opo rara en to ba de dale yoba ni o ma bale lo so le ru se n ba awon baba nigba e pe keyan ma se di another thing ti awon nkan to keji ti baba mi se o fi fe ke se oselu sugbon ka to menu le a da to mi na lori eto a n pada bo ngba ta ba pada de alejo mi n o so idi ti baba won ko fi fe ki won soselu won ti so akoko e gbo keji ngba ta ba pada de
kaabo pada sori eto kaye gbo alejo mi ti ati jo nforo wiro lataro awon na ni senator Iyabode ani Solowo eso idi akoko te fi ni baba yin o fe ke soselo kini idi keji idi keji ni pe woni ti woni o ma de se gbugbe ton si te ba le lo si court ile ejo pe en to jale awon oleselu wa ki owo oselu bonu e nkan mi la won adajo awon lawyers awon agbofun awon amofin yen agbejoro yen to baba mi o fe ku yan soselu ko de fe ko sa agbejoro tori pe pe won ma buro won le so to igba meji yen baba yen o fe sugbon gba to ku tan mo si run mo lojumo se pe gba tan wa laye tele gba tan wa laye yen o tele mo wo ke ki baba yen wa laye nsin awon omo e ton se ise agbejoro ye won po gan ni won po gan ni awon omo e ton se agbejoro because nkan de ti yato nkan ti ya ta le seselu lala sawo ni isin be ni a le seselu emi o sawo emi o be ni kan sawo ti mo kan mo ma nkan kan ti mi mo bi se fe sape salaye e ni Yoruba ni I'm a team player eni to setan lati sise po pe lawon eyan that's all en to se mo je en to nsise po pe lawon eyan te ba ti dami te ba ti so pe ki bi kini bi ko de je e ni se mo po ri bi yen ni ma duro le te ba ti mo pe e le fe se e ti tete so pe eyan e ma so fun ta ba ti wa ti wa gbo oselu se ni riri pe eyan da yin be pe gbo awon te ba se o won ti poju ni e ni owe na ni won ti poju e so iriri kan nnu oru e te le gbagbe ti mi o ti e ti poju kise yoko e sawo kise yoko iriri temi ri kise pe ninu agbo temi ni odalayan ti poju ju pe ni pe ke ni lagbaja lo soju wa nbi ba lagbaja yi iwo lo soju wa ko de se dada o ma kowo je o ma puro o gba ton si mo pe ori yen le duro le ori ododo yen le duro le pari won ma dayin o ma dayin tori pe ton ma de be mo se ko fera moto ti eyan kan ti gunri no ma ma le iwo to je ya sale to so pe e kokko sise na ke to se le ke to se le yen ni alubarika bi o se ma so ni owo olorun lo ma wa ninu e to je igba ti wo ni gan atojo a de se awon ara ilu na inu won adun se won ni yale e mo eni to ba tin so otito to de so pe nkan bayi kan bayi ko se nti o mo pe ninu oselu eyan ma ni lari tori gbogbo awon ton ba wa ton wa bere nkan kan lowo e to se fun won o mo ma soro e dada ni adura awon mo ma se fun e ti nkan ba de kan e won ma dide gbogbo awon nkan te yan je ninu oselu ni e bo to ti wa yato die nsin pe awon oduro de o dola o ma ti wa nbe bye fa wa omo igbalero awa ta lo sinu oselu lati je pe kilu dara ki nkan rorun ki eto ekoko ni lo siwaju ki gbogbo amo le denu ko wa fun popo eniyan ni leni ara awon temi awon ijakule temi ni ninu oselu ni ijakule but nipa iranlowo olorun ko si nkan ti mo fe fowo mu bayi tolorun ki so pe ma tori mi ni dede se ma fi sadura gidi tori pe kini beba bi eyin meji ba duro ko se to le monu ara won o le je nkan temi n wa yen na de na n wa to ba te je pa wa lati bi kan na o da ko n ri te kemi na ri temi ko tun je le kan na
lati jo jade se mo pe wahala ti de ko to de le ma so ona to n fe gbe to n gba keyin de eyin na o ni so fun pe bayi bayi ni ṣugbọn teyan kan ba wa jo lo tojo eyan kan lonu oni ti bi yan fi dire mi tori o to ti won so yen iwo ti o ni mo pe ti bi ti o ti rin si waju die ju ti e lo so bo se ri ni apade alude o ti poju ai rin san o ti poju mo ni ninu iwadi mi nipa yin mo ri pe opo nkan tawon eyan ko nipa yin tawon eyan so nipa yin ni pe eje nikan ti ifi gba kan bo kan ninu e san laarin aje ni mu ni pe koro loro yin be awujo ta si wa yi o dabi pe o leju olooto ile ni e ko fo popo fun iru awon to ba fe rin ni san bi ti yin bayi bo se ri ni e fe bere pe se ti ni riri to dun ka ma so idakeji nipa pe e duro lori oto pe riri olohun nikan lo ntoju ru wa bayi ninu ki nkan ta ba nse tori emi tori igbagbo mo so gbagbo ninu olorun pupo pe nkan ti ba ba te wu baba mi n se ko lo sinu oselu mama mi na ko n se lo selu repete mo na awon ebi o ton so selu ko ti won ti e ni lari to mi nitori pe kini a mo bi ti won se je ko ti mo so nisin ni pe eni to ba duro dede ko kin saba le se aseyori aseyege ninu ose o ma pe tori pe gebe o se so yen o ma ton ba ko di man se le len lele wa be ko la se nse be ko la se nse bo to ba ti duro dede yen olorun lo ma nse ti e fun o ma nse ti onitohun yen fun I duro dede wa ori nkan to gbe wa di no eyin na e wo ta ba ni Nigeria ko fararo a kan tan ra wa ni otito kan o si ninu wa ta ba ni gbogbo nkan awon mo wa jade ko won rise e tu wo ewo gbogbo ija to nlo ni oke oya gbogbo ija to nlo yen ija se dede ai koju awon eyan si nkan to ye kon se ni mo ti orisirisi riri di won ni I to da tori ti ma so pe kini mo se secretary local government mo kon yo mi ni o yo mi pe mi emi o le ma pinwo mi o le ma pinwo ni mo feran wo sugbon ki ma mo nipa owo kan ke yan gbe wa mi o ni pin emi o ni pin ki lo sele gan nkan to sele na ni pe nkan to sele na ni pe se mo ni local government setting ya ko kon pinwo ni kon pinwo ni weekend kon lo yo nkan kan kan se nkan kan secretary local government lo de ma pin I gbogbo bi nigba yun na esu ti wa laye ti pe esu ati wa jakujaku ya wa buruku no ni emi le su kansu tori pe le pin wo emi o le pin wo mo fe wo mo mo nkan to wo nje mo se owo se bi n to lo se secretary gbogbo eyan to mo mi ni jeriko yi won mo pe mo ni ile ediye repete ti mo den kawo ti mo teyin gba ta teyin 5 naira ke crate kan mo le fun nigba ki n to lo council lo gba 1500 ni salary mi mo le fun yan 5000 e wa de be yan ba ni ke mo wa pinwo lokan owo ti a n ta n gba ibe na le ti manu toro ni sirisi eyan lo ma wa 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 bayin en ta ra omo ewuda en ti na gbogbo eto ẹ sọ pé kí lẹ kú wá ṣe ń gbà tẹ ní bá wa máa pín kínní èmi ò dẹ lè ṣe é nígbà yẹn nǹkan tó yọ mí ni ìwà òṣèlú wọn kò ṣèlú pé a tètè wọn dànù pátì dẹ wà ní pátì ńgbà yẹn ẹgbẹ wà lẹgbẹ nígbà táwọn sdp nígbà náà kò tiẹ̀ tó 24 hours tí mo tún ti wà ní kọmíṣánná to túmọ̀ sí pé òótọ́ ọdún náà tún lérè. Ó lérè jù ó tiẹ̀ ti lérè jù ṣe kò fẹ́ owó ni ìwé ló fẹ́ máa kà kó máa lọ kà á ń bẹ̀.
ko ma lo dojumo iwe ohun ofowo ko ma lo ise ti mo de se ni civil service commission ohun state won le gbagbe ngba yen ni tori pe kini awon ton ti fi ya je lati bi ogun odun a se won pada senu ise awon to je pe awon to je pe to ma kan ti to ma ti ni ise a fe gba eyan mewa o awon kan soso na na ma je mewa wa yen ah beni ben to ba wa nbe ni a ko awon eyan ti e si ko si yen mo ngba temi wa nbe o a ma pin ni o ogun ila ogun west leku jeku ogun west to je temi e ma ko fun mi mi o ni gba o de ran wa lowo ti o ba je be ni ifiya je ko ba poju nisin ko ta nso yo tin do 25 years ago o da e je a wo agbon igba te sise gege bi commissioner e ti menu ba die bo lo tu se wa di lati commissioner bo si minister ah olorun ni olorun ni o da olorun na ni sugbon ke to test wa ju ko da bi ni yin laye o gba wa mo lori eto kaye gbo fun ti ose yi to ba di ose to nbo nipa ta ba pada de alejo mi won o ma salaye olorun ni bo olorun sese ti won tun fi kuro ni commissioner ti won fi di minister fito eko lorilede wa nigeria won o ma so fun yin titi ojo mejo ti a o tun pade lori eto kaye gbo adenike olosunde loruko temi ka fere pade